nínú Olúwa ẹ yọ̀, ẹ̀yin tọkọ rẹ̀ ṣe dédé. Àtẹ̀yìn tá ṣe láyàn fẹ́, ìbànújẹ́ kúrò lọ́kàn yín. Ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀, ẹ yọ̀ nínú Olúwa ẹ yọ̀. Bàbá gbọ́ pẹ́ mi, gbọ́ pẹ́ mi, ká mú wá láyé. Bàbá gbọ́ pẹ́ mi, ká mú wá láyé o. Ó wá láyé o, kò sí kò lè yọ̀ o. Ẹ lè yọ̀ o, kò lè yọ̀ o. Bàbá Ọláyínká Ṣàkẹ́rà bá dúpẹ́ lónìí ò ti lé lọ́dún sí i. Princess Àríkẹ́ ló pè mí ò torí kí olóríire. Ó lè máa kéèyàn pàtàkì láwùjọ ẹ̀jọ̀ láìní ẹ̀dàbù yìí fún bọ́jọ́ bèrè gbọ̀ngàn lè ní jẹ́ Ọláyínká. Ó ní happy birthday to you, ìgbọ́dún ọdún kan ò lọ́lọ́ oníbú ọ̀rẹ́. Ilé Ọláyínká Ṣàkẹ́ ọmọ lọ́jọ́ ìbí òbí. Àbá ọdún pẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè kò sí lé lọ́dún sí ibijọ́ àti ìgò fi máa gbó níbú ọ̀rẹ́ ga. Ọláyínká ó yá jó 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 dáadáa. Gbogbo ohun tó bá ní kò fi gbólúwa ga dáadáa. Torí ọjọ́ ìbí rẹ̀ lè ní í jẹ́ dáadáa. Ó yá fijó rẹ̀ yí bàbá rere jó dáadáa. Ìtì ọbẹ̀ ẹ̀dọ̀rọ̀ rẹ̀ já sọ́pẹ́ jó dáadáa. Bí ti sẹ́ẹ̀sì lè dì ti lé lọ́dún dáadáa. Ọláyínká ó dákẹ́ ká kọ́ra yẹn ṣàlẹ̀ fàádà rẹ̀ ò fẹ́ lọ kí wọ́n dáadáa. Ọmọ wọn ní mo dá kẹ́kẹ́ akọ́ra yìí, ọmọ mọ́tẹ́lù dó ní mo dá kẹ́kẹ́ ilé atófìjàgbọ́dé yìí. Àní gbogbo bá sí mọ́ àwọn ọlọ́tẹ̀lù dàtẹ́yẹ́dú káwọ́ bá bẹ́ni tó máa mú ní ìsì. Ẹ̀yin màá lọ́mọ ẹ̀yà kó lọ́mọ ẹ̀yà papòdà kò má ṣe bá mi jà torí ìwọ́dẹ̀ ṣe sí. Ẹni tó bá ń ṣe bí ṣàlẹ́yọ lójú jẹ. Ìyá bá péde àkọ́bí ọ̀lẹ́ láàrin ilé bàbá tó bí lọ́mọ jàre. Ọláyínká ìdè tó bẹ́ẹ̀ dé ọjà yọrẹ lẹ́nu jẹ́. Tó bẹ́ẹ̀ dé ọjà yọrẹ lẹ́nu. Àyájọ́ ọjọ́ bí rẹ̀ lè ní jẹ́ ijó pẹ̀rẹ̀ dà máa tó. Tó bẹ́ẹ̀ dé ọjà yọrẹ lẹ́nu. A ní ìgbọ́dún ọdún kan àṣà kẹwàá pẹ́ fún wa dáadáa. Tó bẹ́ẹ̀ dé